mo kin yin ninu ile alayo yi oju ti e fin wo mi oju na ni fo o eti ti e fin gbo mi eti na ni di ibanuje oni wole to wa porogodo ayo ni lu fun wa jo uruko mi ni Dr. Abiza Bolade e kaabo sori eto asi lewe ati gba baba wa en lu fe mi se ti wa nkan fidile se ti fidile nkan tutun mo tun wa fun wa leni e sawo ọmọ to ntole abi agbalagba to ba ntole en to ti le ni odun meedogun yala okunrin abobirin to tun wa ntole nkan buruku ni o ate gbọ tọmọ to ọmọ ọdun marun si mejo si mewa to ma di pe o ti di nkan buruku aye oni binu wa tọmọ tọmọ awon kan be o won fi mo nse eyan o alaye oni binu yin oni binu emi na ọmọ to ba ntole agbalagba to ntole oni mo wa fun wa loni ki la ma lo wa e ka lo ba mi wa ewe esisi ewe esisi ati atare ewe esisi ati atare ati kain kain rupelewon lolu fe mi patapata yin ti e ti subscribe mo dupe lowo yin o abusin to lokun abusin to losa owo ni won lo dede ni kokan wa eyin ti e ti subscribe mo be yin ni mo be yin e ba mi subscribe e ba mi share program yi e ba mi like nkan ti ko ba ye yin e bere bere lori e ma salaye fun yin yeke yeke e te ba n share program mi akando ni mu yin lowo o porogodo aye oni lu fun wa jo e dakun mo be yin ni to bala bala ba je ni pastor ni wa ni yeke ita ba wo je dakun ba mi share program yi a je fun wa bi dan ala fun wa bi orun e mu bẹru ati we yin ke ma ko mo ise ile omo kekere to ba ntole abi agbalagba to ba ntole e ba mi toju ewe esisi eyo meji e ma te pele esisi ehe itakun ni ko si lowo arawo to mi bi ba mi ba fi ran yin sugbe esisi yen ewe te ma ja yi ojo ni yisun ewe esisi a ma ja eyo meji omo to ba ntole eyo meji la ma ja ateyo atari meji ati kankan meji kina pe ni kankan kokoro kan ni o ma ntayan kokoro kekeke ni te ba joko nlele o ma ntayan abi ti buya bi epo ba wa nlele o ma wa o ma wa nje kokoro yen ewa eyo meji ewe esisi meji kankan meji atari eyo meji bawo la se ma wa se ba se ma se na ni pe a mu ewe esisi kan pelu eya atari kan ati kankan kan e je ka lo loto a lo legbe kan ibi olo ta ba ti won lo tan jeri bi tan bayi itan bayi itan gbere eyo kan nitan e fi ogun yi e fi pa seri elekeji ta lo yi loto a ni je ko papo mora won o a tun mu ogun ta ti lo to ti kuna yi a fi pa a fi sin gbere segi tan keji a tun fi pa se ati fi pa e se ka won tolorun o se e se ka fi yoku sowo olorun ka won tolorun o se elekeji e iyen ti pari sibe yen o omo to ba ntole na lele na tun lele ise fun o e se ka wa isu kekere
isi tọmọ yẹn lè jẹ tán ka se ka bomi ka bomi se omi yẹn pọ lórí ẹ ẹ má bínú mo ní ka fomi se omi náà la fi se ẹ bá ti wá se sẹrú mi sùn yẹn nígbà tí sùn yẹn bá jiná a yọ omi ẹ sẹgbẹ kan ọmọ tó ń tọ eléyìí òun ni ò mu omi yẹn a wá fi yán isu yìí a fi gún yán isu tá a se a fi gún yán ṣùgbọ́n ọmọ yẹn gangan náà ni ó gún yán yẹn fúnra ẹ̀ tó bá fẹ́ gún yán yẹn ìhòhò ọmọlúàbí lọmọ yẹn ó wà tí ó bá sì tó yán gún a ní bá gún o bí ọmọ ọdún mẹ́wàá ó lè gún yán a fọwọ́ ẹ̀ hàn bó bá ṣe gún náà ni a wà ń bẹ́ẹ̀ àmọ́ òwò ẹni tí ó gbé odó dání tí ó gun odó yẹn lọ́wọ́ ìhòhò ni ó wà tó ti mọ gún iyán yẹn tó bá ti gún tó ti kúnná ọbẹ̀ ewédú lọmọ yìí ó wà fi iyán yẹn jẹ kò gbọdọ̀ sẹ́kù iyán tó gún yẹn yóò jẹ tán ọmọ yẹn gbọdọ̀ jẹ iyán yẹn tán kò gbọdọ̀ sẹ́kù láti gún tó ti gún tó ti jẹ́ tó bá ti di iyán yẹn ẹ jẹ́ ká mú tọ́lọ́run ó tún ṣe kò jù báyìí lọ bàbá ọ̀pọ̀ kọ́ lo oògùn kò jẹ́ pé ká wá to ewé rẹ́rẹ́rẹ́ ewé igbá ewé ìjógbó ewé ìjògbò ká wá to papọ̀ mọ́ra wọn ọ̀pọ̀ kọ́ lo oògùn oògùn tó jẹ́ òpọ̀ bàbá kò pọ̀ bó ṣe jẹ́ nìyẹn fún ọmọ tó bá ń tọ̀ lé àgbàlagbà tó ń tọ̀ lé ẹ ṣe fún un pẹ̀lú ògo ọlọ́run á fi tọ̀ yẹn sílẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín lólùfẹ́ mi pátápátá ẹ̀yin tí ẹ ti subscribe ẹ̀yin tí ẹ ti subscribe ẹ dákun mo bẹ̀ yín ni ẹ bá mi subscribe ibi tí ẹ bá ti mú tẹ̀sí mìíràn data láti máa fi wò mí ọmọ yín ò ní kan ìsàlẹ̀ àpò ẹ wà nínú ẹ̀kọ́ tán kẹ́ ẹ torí kan ire o ó dìgbà kan náà.